Nti a fe bara wa so ohun na ni itan awon onikoto awon wo la awon onikoto a ma mo laipe ni aye ijohun nigba to ti pe gan oba kan nbe oba tawi oba eje oba lagidi to se pe ni kin gbo irori elomi mo ti e ife nu e lo ma nse oba tawi o je oba le ori igberi kokan bi abule kan sa ohun lo ba le won lori nbe gbogbo awon to je ton wa ni ilu oba tawi o ti so won de ruwe kale o ti so re ijo lohun oba won ninu ilu tawi ba kan na yen igberi ko tawi baba oni magician kan na wa nbe baba yen ti wa dagba iyen awon ton ma nse don baba na tawi o ti dagba o wa lo ba oba tawi yen pe oba lagidi yen o lo ba o so fun oni a ire oba mo ti dagba mo ti fe re bi agba re o dejo ba mi wa omo kekere kan ki ma ko ni idan yi ki ma ko ni ise magic ti mo nse o baba gbe omo kekere kan dide boya lo sodo baba oni idan yi lo sodo baba oni idan ko lo ko idan lodo e sugbon olorun oba oba leke ola daada lo fe fun omo kekere yen ko fe kiti e baje ore lolorun ba se kini lo fe fun omo na ibi ti omo yen ti wa nlo to nlo sodo baba oni magic to fe lo ko magic lodo e omo yen ba ri fada kan lona awon fada ton ma njo si fọlọrun ba ori lona ibi to ti ri o lo joko ti ibi to ti lo joko ti o gbọn ti fada yen ka o gbọn ton so bo se like oro ti fada yen so niyan o se le mo pe ah oro yi ma da o ibi to mo yen to ti wa nlo to ti nlo nijo kan o nlo loju ona bo se ri eran ko ni kan niyan da ba kan to duro rapata so na to di ona mawon eyan ti o je kawon eyan rona koja ibi to ti wa to ri pe ah daba yi lo di ona ma eyan ti je kawon eyan koja yi o bo mo yen se so niyan pe eni ni ma wa mo boya baba oni magic ohun ni o lo laju ni abi fada ti mo pade lona to njo si fọlọrun yen ohun lo laju o wa mu okuta kan omo yen wa mu okuta kan le nle bo se mu okuta yen wa so ba wi pe ire olorun oba o to ba se pe ni fada ti mo ri lona ti mo pa ti mo ri lona to ba ye pe ohun lo ni fe ju baba oni magician ti mo fe lo ba ni olorun ba to ba ye pe fada yen ni olorun ba ni fe ju o ya ba mi pa daba to di awon eyan to di won lona yi ba mi pa ti ba so okuta lu bo mo se kini bo se so okuta to mu nle nle bo se so lu daba yen niyan o so okuta lu daba yen bayi bi daba yen se ku niyan ba won eyan se bere si ni rona koja niyan bo se bere si ni rona koja niyan ibe lomo yen ti mo pe ah o da yen pe fada yen gogogon lolorun ba ni fe ju o ni fe fada ju en to nse magic lo omo yen wa pada lo ba fada yen o wa fun ni ro n to sele pe nkan bayi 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 lohun se nkan bayi lo sele fada yen wa so fun bayi wi pe ire omo mi o eni bayi sin o ti dola ju mi lo o ti ni ola ju mi lo bo se wa yi bo se ma pada radanwo lojo waju won se ma dan ewo adanwo se ma de to ba ti radanwo ta wi ma toka si mi o ma toka sodo mi pe odo mi lo ti wa gba nkankan abi lo ti wa keko kankan ninu awon karamo abi nkan awon nkan ami tolorun ba si se fun omo kekere ta wi omo kekere yi ninu awon tolorun ba se fun ni pe o nlaju afoju o de nwo awon adetesan o de ma nwo awon eyan san na ba kan na nibi gbogbo awon nkan arun to ba nse won olorun fun omo yi ni agbara lati se te pe o nwo awon atafoju atadete o nwo won so enikan ninu awon to ma njoko ti oba lagidi ta wi lekan iyen ma njoko toba o je pe afoju le niyan iyen to njoko toba yen afoju ni o wa gbo iro omo yen pe ah omo kekere kan ma lo nlaju afoju bo se lo ba omo bo se momo eniyan o wa ko awon ebun to po repete o ko fun omo yen o ni joyi gbogbo awon ebun repete to ri gbogbo awon ebun goolu gbogbo e to po repete o ni gbogbo e ti eni o pelu majemu kan majemu wo ni ohun naa ni kini ko la oju mi to fo yi to ba ti la oju mi to fo yi gbogbo awon ebun baya pata ti eni omo e wa nfun lesi yen omo kekere yen o nfun lesi bayi pe ah emi ko ni mo nwo yan san emi ko olorun oba oba aleke ola ohun lo nse kini ohun lo nwo yan san ohun lo nwo yan san ohun lo nlaju afoju ohun lo nwo adetesan omo yen wa so bayi fun pe to ba ti fi le gba olorun oba gbo to gba olorun oba gbo pe olorun oba ohun ni oba gbogbo nkan ma sadua fun
ma pe Olorun oba Olorun oba o si wo esan yo si la oju e oju e o si la afoju yi o ba gbo Olorun oba gbo ah nda mo gbo Olorun oba gbo o amen to be la mo gbo Olorun oba gbo Olorun oba se wo san niyan Olorun se se kini o la oju e boju e se la niyan gba toju e wa la o wa pada lo sodo oba iyan oba to je oba won to je pe ohun lohun joko ti oba oba yen wa so fun pe ah ta lo da oju e pada fun ebi afoju niyan tele tele bawo lo ti wa se pe o ti wa rin ransin ta lo da ju bawo lo ju e se la omo yen wa baba yen o wa so fun oba iyan toju e se se la o wa so baba pe ah Olorun oba mi ni oba yen wa fun dis bayi pe ah Olorun oba re bawo so Olorun oba mi leyin mi ni to ko ba ta wi pe oba lagidi gbogbo awon mo lu lo ti so di eru e pe ohun lo ba won ohun Olorun mi leyin ohun oba yen wa so fun pe ah so Olorun oba mi leyin mi ni okunrin yen wa so fun bayi pe be ni Olorun oba mi yen ohun ni Olorun oba ti e na tin se oba Allah bi a baba yen se gbo bayi leyin oba pe eh Olorun oba ti e ohun le lo ba temi Allah oba yen ba gba mu o fi aje won fi aje won fi aje ti to fi toka si omo kekere yen pe omo kekere yen ni o se Olorun fi se baba bi to fi toju ohun fi la oba ba so fun omo kekere yen igba ton omo kekere yen jo ni ko omo kekere yen wa igba ton omo kekere yen de oba so pe ire omo mi so magic e ti e ti wa gbona gan ibi magic mu ni oloko lojo baba agbalagba nijo si so magic e ti wa jina gan o ti mo magic de bi pe o nlaju afoju o nwo awon adetesan o nwo ile san o nsirisirisi nkan omo yen wa nfun oba lesi pe ah emi ko ni mo nwo won san o mi wo ni kankan san Olorun oba oba leke ola ohun lo nse kini ohun lo nwo awon eyan san gbogbo en to toju e la yen Olorun oba lo la oju e boba se mu niyan oba ba fi ya je ohun na o fi ya je iyan mo kekere yen oba fi ya je gan ti ton na fi toka si baba fada to ye pe ohun ni Olorun fi sokunfa tomo yen fi di en to mona o toka si baba fada oba ba tun ko lo mu fada yen wa iyan baba fada to njo sin Olorun yen oba ni oya kon lo mu wa ngba ton mu fada yen de oba won ba so fun pe ire fada oya esin to nsin gbeju sile pada oya bi esin Olorun oba to nsin yen gbeju sile ma sin mo fada yen ba ko o ni laye ohun le fi esin Olorun oba to nsin ohun le file laye oba ba ni ko lo mu zo wa zo won ba gbe zo ton fi re pako won ba gbe si bi arin ori en tan wi yen fada won gbe sa arin ori e won si fi zo yen won si fi la si meji te bi pe o fi pin si meji won la la to kede le to fi wa pin si meji to ye pe ipin e mejeji sise kini o si subulu le leyin eleyi oba tun ni ko lo mu iyen en to njoko ti ohun to je afoju to omo kekere yen la oju e oba ni ko lo mu yen na wa omude oba to so fun na pe ya esin so pe o gbagbo yen pe o ti gbo Olorun ba kan gbo yen o ya pada o gbodo gbeju sile o gbodo gba Olorun pa popo gbogbo ko fi esin yen le bye bye ohun na ba yari oniro laye ohun le fi esin ohun le oba ba tun ni ko lo mu zo wa oba tun gbe zo ba kan na won gbe zo si bi arin ori ehun na won la ohun na si meji pe to na fi wo lule to ku oba tun wa yo ya e tun mu omo kekere yen wa omo kekere to ye pe ohun lo oya e lo mu wa ti mo ni ko lo ko idan ti o ko to wa lo ba fada to njo si folorun to na wa so di to wa di en to nlaju to nse gbogbo e omo mo yede oba ba so fun pe oya esin to po gba yi oya gbeju sile pada pada ku gbe esin to po gba yi esin pe o fe jo sin folorun oba leke ola tin se ala yen gbeju sile omo yen na ba yari o ba ko oni ko sin to jo ohun o le gbe le oba ba no ya e mu omo ike mu lo si aso nso ori oke oke te ba ri po gagan o ye mu lo be te ba ti mu de be oni ko mu omo kekere yen lo be te ba ti mu de be ke so fun oya to ba pada nbi esin to nsin tele esin to Allah to so pun fe ma sin to ba pada to lo won sin mo e file sugbon ti o ba ti fi pada to duro lori pe sin e lo mo ma sin lo ke ju la tori oke yen ke ju sile igba to ba mu omo yen de be ton mu de bi aso nso ori oke yen ton mu de be ton fe ju omo yen ba so pe Allahumma ikfinihim bima shit omo yen so be folo pe iro Olorun ba o to mi ni bi nti Olorun ba fe to mi la lara won pipi ma ye ki won ri nkan kan se fun mi bi oke yen se mi titi niyan oke yen mi titi bayi gbogbo awon kan pa won fe ti omo latoke sile ko mo fi ku gbogbo won kata won se kini na jabo latori oke yen gbogbo won se jabo latori oke yen ni gbogbo won ba ku omo yen ba n lo le nti e o ba lo ba oba yen
oloba oba o si nfese rin lo o nfese rin lo oloba oba oba ba ni ah oba ba pe awon omo ogun e pe o ya emu omo e tutumu emu emu lo so inu oko ju omi ke wa gbi lo si aarin odo to tobi aarin agbami odo te ba ti debe to ba pada nbi esin to nsin to lohun osin esin yen mo e file ṣugbọn ti o ba pada eju sinu odo gba ton tun mu omo yen de aarin odo olomo yen tun pe olohun ba bo se pe lela kokko gba ton mu lo sori oke o tun pe oni allahumma ikfinihim bima shit olohun tomi tomi nibi kini nibi nti o ba do ba fe ma ye kan rin kankan mi fi bi odo yen se se kini bo se yilu awon ara bi niyan gbogun ba se kini gbogun ba teri omo yen o teri nti e omo tu wa omo to wa ta wi o tun pada lo sodo ba o tun fe serin lo lo baba omo yen wa n so fun ba pe o le ri mi pa o le ri mi pa o di gba to ba to se ntin ba ni o se ko to de ri mi pa to ba se ntin mo ni o se o le ri mi pa o baba ni o ja kini nkan na kini kin se omo yen ba so fun oba pe n to se ni pe wa lo ku awon eyan jo wa ku won jo repete sibi kan so to ba ti wa ku won jo wa wa kan mi mo bi agbelegbu bi gi dabedun wa kan mi mo ara be to ba ti kan mi mo be wa wa mu ofa kan ninu awon apopo ofa mi ti mo ku ofa mi si wa mu kan nbe to se pe ni ofa yen lo ma ta mo mi to ba fe ta ofa yen mo mi in to ma so ko to ta ofa yen ohun ni pe kini bismillahir rabbil gulam mo bo pe lohun oba oba to se pe ni ohun ni oba omo yi to ba ti fi le se nti mo so yi ngba yen lo se ma ri mi pa oba ba se nti omo so oba ko awon eyan jo se gbogun to ba so bo se mu ofa looto niyan bo se so be niyan bo ye baba yen se so pe bismillahir rabbil gulam to mo so pe mo bere pe lohun oba oba omo kekere yi bo se ta omo lofa niyan o ta omo yen lofa bayi omo si ku gbogbo awon eyan ti wa kojo sibe tan wa to omo ni ki oba ka awon eyan gbogbo won se se ti pe sibe gbogbo awon eyan se bi gbogbo awon eyan se bere si ni pariwo niyan pe amanna bi rabbil gulam amanna bi rabbil gulam a agba olohun oba oba omo yi agbagbo agbagbo ba won to wa legbe oba se so fo ba niyan pe ah in to nsa fun ko ma sele ohun lo ti wa sele yi o gbogbo awon eyan ti po olohun ba gbo o iwo ti fe pe o fe ka awon eyan gbo olohun ba gbo gbogbo awon eyan pa pa ti gbo olohun ba gbo ah kini ele isele bayi bi o ba se pase niyan pe ya e lo gbe koto n ta se so won ni awon ijo oni koto niyan e lo gbe koto ya e gbe koto si oju ona e gbe te ba ti gbe koto yen won wa gbe koto won wa da ina to nke ina to ni agbara won da sinu koto yen ti na nke won gbe koto won wa da ina sinu e to nke won da sibe wa oba wa pase oni gbogbo enikeni gbogbo amona bi rabbil gulam abba olohun ba gbo oba omo tomo yi agbagbo yi enikeni ti o ba ti pada ni bin to so yen to lohun gbagbo mo ti o ba ti fi esin yen le ebere sini ju won sinu kini ebere sini ju won sinu koto yen enikeni to ba ti esin to pa won gba yi pe awon gba omo awon gba esin omo to awon omo yi gbo olohun oba to je oba omo yi awon gbagbo yen won podo pada nbi esin yen en ti o ba ti pada nbe o ya ebere sini ju sinu koto ebere sini ju sinu koto bo ebere sini ju won sinu koto niyan bo ebere sini ju won sinu koto niyan titi to fi wa dori obirin kan na won so gbo olohun ba gbo jina olohun na mu mi ni omo kekere kan wa wa pelu e omo kekere omo kundo wa lowo obirin yen wa n tadi meyin o sha n tadi meyin ko fe lo o sha n tadi meyin omo kekere to gbe lowo yen wa n so fun bayi pe ah ya mi se suru ori ododo lo wa ori ododo lo wa ori ododo lo wa ma ye ki ma banuje sha se suru omo kekere o n so fun ye omo to wa lowo soro njo na oni jo ma be se suru ori ododo lo wa gbogbo awon ta wi won yi awon ni olohun ba nso ni alquran awon lo npe ni ashab al-akhdud awon to gbe kini to gbe koto awon ijo oni koto to se pe ni olohun ba so oro won ni alquran ninu surah al-buruj to lo ba tin so ba wi pe kutila ashab al-akhdud annar zat al-waqud idhum alayha qu'ud wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud wa ma naqamu minhum illa an yu'minu billahi al-aziz al-hamid alladhi lahu mulku as-samawati wal ard wallahu ala kulli shay'in shahid olohun ni gbogbo awon onikoto awon ijo onikoto ohun ti se bile won awon to se pe ni won da ina to ni agbara won da sinu koto won dana sinu koto won si wa nbe won joko sibe won jo pa sibe se kini gbogbo to si n se pelu awon musulumi to gbo olohun ba gbo jina olohun
ni ya ton fi ya je won ton ju won sinu na tinu koto ton ti dana si on wa nbe on wo pa won se nse ki la won ra bi se awon momo ni ton ju sinu na yi won se nkankan won se won won se won se pon se won ko sin ton se ju pe kini mo gba olorun ba gbo lo oba oba bi oba yin kan yo kan ton se na ni won si be sin ju won sinu ko ton si be sin fi ya je won oba wo oba to se pe ni gbogbo agbara gbogbo sanmo ati le owo eluwa o si labara lati se kini